rédíò tiwantiwa. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ èyí tó ń jẹ́ ọ̀rọ̀ nínú ilé. Àdúrà wa ni wípé ibi tí ẹ ti mú àwọn ọ̀rọ̀ oníyebíye kò ní gbẹ́ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ní ṣókí sà, a fẹ́ kẹ́ ẹ bá wa ṣe àpèjúwe àjọṣepọ̀ tó wà láàárín ẹgbẹ́ ọmọ ìlú àti ìdàgbàsókè ìlú. Nítorí ọ̀pọ̀lọpọ̀ máwùn ẹgbẹ́ ọmọ ìlú kò le tó bá wọn. Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹgbẹ́ ọmọ ìlú àti ìdàgbàsókè ìlú? Èmi ni kábíyèsí ọba Alhaji Amofin Ismail Bọ́lájí Yahaya Muhammad Atolóyè Alebiosu olùkọ́ ìlú Àjàṣẹ́ ó jẹ́ alága fún lọ́balọ́ba ìjọba ìbílẹ̀ Ẹ̀pọ̀ ní ìpínlẹ̀ Kwara. Nítorí náà ni ó jẹ́ alága fún ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ gómìnà ní ìpínlẹ̀ Kwara. Ṣíṣe nǹkan tí a bá ní láti orí ìran kan sí ọ̀kan ni wọ́n ti máa ń ṣe ìlú bọ̀ fún tó wà kan ìran kan. Àwọn ìṣí kan nínú àwọn ìran ní àpèjúwe nínú ìlú wa nílùú Àjàṣẹ́kù wọ́n ti ṣe ìlú Àjàṣẹ́kù wọ́n ṣe níbi tó lámì tó yẹ pé láti ní títí dọ̀la títí ìgbà táyé bá ń jáyé a máa gbé òṣùbà fún wọn ní tó yẹ pé wọ́n ṣe ìlú tẹ̀mítẹ̀mí wọ́n ṣe tọkàntọkàn òun ló fi jẹ́ kó já sí wípé lónìí iṣẹ́ tí àwa tòní ń ṣe à ń mọ̀ lórí nǹkan tí àwọn tó ti ṣe ìlú yìí sí ẹ̀yìn tí wọ́n ti ṣe ni gbogbo orú wọn bẹ́ẹ̀ pátápátá nílùú Àjàṣẹ́kù ní gbogbo bí tí wọn ò sí mọ́ ìlú Ẹlẹ́dàá kó máa ṣe àforíjì fún wọn kó ṣe wọ́n lọ́mọ àlùjọ́nà kó má ṣe wọ́n ní ọmọ náà. Ìlú ṣíṣe òpin síbì kan wọ́n máa ń ṣe ìlú láti ìran sí ìran ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Àjàṣẹ́kù ẹgbẹ́ Àjàṣẹ́kù Descendant Union àwọn ni àkóso ètò ìlú ṣíṣe nílùú Àjàṣẹ́kù wà lọ́wọ́ wọn. Ẹgbẹ́ Àjàṣẹ́kù Descendant Union yìí ó ti wà láti gba ìwáṣẹ̀ náà ni at different times ó ń jẹ́ orúkọ oríṣiríṣi lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti jẹ́ Àjàṣẹ́kù Progressive Element rí lọ́wọ́lọ́wọ́ báyìí Àjàṣẹ́kù Descendant Union ló ń jẹ́. Àjàṣẹ́kù Descendant Union yìí ó ní ẹ̀ka káàkiri gbogbo àgbáyé ni a ní ẹ̀ka tí wọ́n pè ní IDU ní North America a ní ẹ̀ka tí wọ́n pè ní ADU ní United Kingdom a ní ẹ̀ka nílẹ̀ àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà a ní ẹ̀ka tó jókòó sílẹ̀ nípínlẹ̀ Èkó a ní ẹ̀ka nílùú Ìlọrin a ní ẹ̀ka l'Àbújá a ní headquarters wa nílùú Àjàṣẹ́kù lára ẹ̀ka ADU ni ẹ̀ka wa káàkiri gbogbo ayé. Ẹgbẹ́ Àjàṣẹ́kù Descendant Union pàápàá jùlọ àwọn tó gbé àsíá ẹgbẹ́ náà dání lọ́wọ́lọ́wọ́ báyìí mo dúpẹ́ fọlọ́run pé ìgbà tèmi náà ó forí sọ̀gbà dáadáa torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ohun tí wọ́n ti gbé ṣe láàrin ọdún mẹ́ta tí wọ́n tukọ̀ ìlú Àjàṣẹ́kù ó fẹ́ẹ̀ má sí ìtàn irú tán gbé ṣe lẹ́nu ọdún mẹ́ta tí wọ́n dórí àlééfà yìí. Bí ò bá já sí wípé ẹgbẹ́ Àjàṣẹ́kù Descendant Union ló pilẹ̀pilẹ̀ ṣe pírójẹ́tì kan á já sí wípé àwọn náà lọ ṣe ẹni tó ṣe pírójẹ́tì yẹn ní ojú kòkòrò láti ṣe é yàtọ̀ sí wọ́n ṣèyàn lójú kòkòrò wọ́n á wà ń bẹ̀ fúnra ara wọn tó máa mójútó kí pírójẹ́tì náà lè ní àṣeyọrí. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ọjà káràlú Àjàṣẹ́kù yìí ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni wọ́n ti gbé tó já sí wípé ìgbésẹ̀ wọn tí wọ́n gbé ló bí bá ṣe ń rówó ná láti inú kárà lónìí ló dẹ̀ la ọ̀nà fún wa láti lè máa lo owó tá à ń rí láti inú ọjà kárà fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìlú Àjàṣẹ́kù. Lára iṣẹ́ táwọn ADU tí wọ́n ṣe ni wípé ọjà ò lè tó bẹ́ẹ̀ yẹn kó má nílé ọlọ́pàá. Àwọn ẹgbẹ́ ADU yìí náà
àwọn ni wọ́n tẹ̀ sí mi gẹ́gẹ́ bí ọba pé kí n bá wọn dìde lórí bí ọjà kára wa bí ó ṣe ní ilé ọlọ́pàá torí iye ẹ̀dámọ̀nìyàn ẹ̀yà oríṣiríṣi tó ń ná ọjà yìí níjọ́ márùn-ún wọ́n pọ̀ ẹlòmíì èdè yé ẹlòmíì èdè òye àmọ́ bí wọ́n bá tiẹ̀ ń rí i pé ọlọ́pàá wà ń gbimú ọjà ajẹ́kọ̀ọ́yán kálukú wọn náà kan bọ̀wọ̀ òfin àwọn ẹgbẹ́ ADU tí wọ́n gbé àṣẹ ẹgbẹ́ yìí lẹ̀ tọ́pọ̀lọpọ̀ wọn tún wà nú àwọn ẹni tí ó kọ̀ntínú ìjọba ẹgbẹ́ yìí àwọn ni wọ́n ṣe gudugudu méje lórí bí a ṣe rèsì owó tàbí ní Kara police post nílùú Àjàṣẹ́-Èkó ẹgbẹ́ ọmọ bíbí Àjàṣẹ́-Èkó ní ọdún 2022 àwọn ni wọ́n ṣe Àjàṣẹ́-Èkó day tá a rèsì so many millions of naira these millions of naira tá a rèsì yìí la fi kọ́ ilé májámájá FRSC tó jẹ́ k'Àjàṣẹ́-Èkó entitled sí FRSC area command headquarters lónìí ó wà lẹ́bàá ilé bàbá wa aṣíwájú ìlú Àjàṣẹ́-Èkó àti ilé ìwòsàn Cottage hospital wà nílùú Àjàṣẹ́-Èkó owó tá a rí náà náà fi tún ọ́fíìsì tó wà nínú ọgbà yẹn náà ṣe tó jẹ́ several units accident and emergency response unit fún FRSC tó jókòó sí ìlú Àjàṣẹ́-Èkó náà yàtọ̀ sí FRSC area command headquarters àwọn ọmọ ìlú Àjàṣẹ́-Èkó yìí náà ló ṣe ọ̀kan nínú àwọn ọmọ wa lójú kòkòrò Prince Saliu tó wà nílùú Canada kọ́lọ́n jẹ́ kó túbọ̀ dáa fún àwọn ni wọ́n ṣe lójú kòkòrò tó fi ná ọ̀pọ̀lọpọ̀ millions of naira sí apá kan nínú ilé ìfìwéránṣẹ́ wa tó ń pè post office tá a fi lè entitled láti gba VIO headquarters fún gbogbo Kwara South Àjàṣẹ́-Èkó ni Sona headquarters wọ́n wà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ìgbìyànjú ẹgbẹ́ ọmọ Àjàṣẹ́-Èkó náà ló bí tí ọ̀kan nínú àwọn ọmọ wa tó jẹ́ onímọ̀ ẹ̀rọ ló fi ṣe facilitation fún ọ̀nà tí wọ́n dà láti ìlú Àjàṣẹ́-Èkó dé ìlú Gbóńlá dé ìlú Samara lọ líǹkì ọ̀nà tó ń lọ sí Òró àti so many other places nínú ìlú yìí ọ̀nà tó kọjá láti Yídì wa títí dé ibi iléèwé girama Àjàṣẹ́-Èkó comprehensive high school ọ̀kan lára àwọn mẹ́mbà Àjàṣẹ́-Èkó descendant union yìí náà ni ó ṣe iṣẹ́ yìí so nínú àwọn ọmọ bíbí ìlú yìí náà t'Àjàṣẹ́-Èkó descendant union ṣe lójú kòkòrò náà tún Yídì wa ṣe tó fi di ọ̀tun lónìí nípínlẹ̀ Kwara Yídì ìlú Àjàṣẹ́-Èkó tó bá máa mú méní méjì wọ́n á mú Yídì tó wà nínú ìlú Àjàṣẹ́-Èkó pẹ̀lú ògo Ọlọ́run tá a bá dé mọ́ṣáláṣí àtijọ́ wa mọ́ṣáláṣí àdáyébá wa nílùú Àjàṣẹ́-Èkó lénìí adúpẹ́ fún mọ̀kúnya wa ìyá àdínì ìyá alájẹ alájà Táyìbá Bọ́júbọ́lá àwọn ni wọ́n ná over 35 million naira láti tún un ṣe ìgbìyànjú táwọn ọmọ ìlú yìí náà ṣe láti lọ bá ìyá náà láti ṣe wọn lójú kòkòrò òun ló bí èbítíbitì millions of naira tí ìyá yìí ná ibi tá a ti jòkó lè níyì tí a ti ṣe ìbúra fún àwọn tí wọ́n máa ṣàkóso ẹgbẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó fún ọdún mẹ́ta míì lónìí tá à ń pè ní ADU National Secretariat ẹgbẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó yìí náà àwọn ni wọ́n ṣe ìrànwọ́ tí bíbá yìí fi di secretariat ní òní lára àwọn ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó àwọn ni wọ́n ń ṣe landscaping inú ọgbà ibi tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí kọ́ sí ọ̀ bàbá wa Gbọ́baníyì of Àjàṣẹ́-Èkó Alhaji Gani Ọmọníyì àtàwọn ọmọ wọn many things lẹ́gbẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó ti ṣe láti mú ìdàgbàsókè bá ìlú Àjàṣẹ́-Èkó bàbá wa aṣíwájú ìlú Àjàṣẹ́-Èkó àtàwọn ọmọ wọn àwọn ló ń kọ́ ultra modern story building fún wa presently lẹ́gbẹ̀ẹ́ iléèwé IVTech wa lọ́nà Ọ̀fà l'Àjàṣẹ́-Èkó tí yóò stand in as our area command headquarters fún Nigerian Police Force I can say it conveniently pé ní gbogbo Kwara State kò tí ì sí police headquarters kankan tó look like n tá n kọ́ lọ́wọ́lọ́wọ́ yìí kọ́sí of bàbá wa aṣíwájú àtàwọn ọmọ wọn and I can say it conveniently pé Prince Saliu pẹ̀lú àtìlẹ́yìn àti ṣeni lójú kòkòrò àwọn ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó ló fi kọ́ divisional headquarters sí Nigerian Security and Civil Defence headquarters fún alájàṣẹ́ rírí tọ̀gá àgbà civil defence náà rí ohun tó kọ́ yẹn ló jẹ́ kán fún wa ní area command headquarters ní ìlú Àjàṣẹ́-Èkó. Sincerely speaking, you may give it a trial. Go around Kwara State to see irú divisional headquarters sí civil defence tó jókòó sí ìlú Àjàṣẹ́-Èkó anywhere ní gbogbo Kwara State yìí. The same way náà ni I can beat my chest to say it pé Federal Road Safety Corps tó jókòó sí ìlú Àjàṣẹ́-Èkó kò sí irú rẹ̀ ní any part of this Kwara State. So ẹgbẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́-Èkó
ẹgbẹ́ tí èèyàn gbọ́dọ̀ máa tọrọ àdúrà fún ni. Ìbẹ̀ lọ́hùn mi ni pé èdè wọn Olúwa Ẹlẹ́dàá ò ní jẹ́ kó dàrú. Iwájú lọ̀pọ̀ ibi tí wọ́n máa ré sí gbogbo ọmọ Àjàṣẹ́ lágbà lọ́dọ̀ lọ́kùnrin lóbìnrin lónílé lálejò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọ̀nà ìparíṣe wọn Ọlọ́run ò ní jẹ́ kó dì. Mo fi dáhùn jèrè because kò sẹ́ni tó bá bólúkọ dòwò pọ̀ tí ò ní jèrè. Tó bá ti jèrè tẹ́lẹ̀ á tún jẹ sí, bí ò tí ì dọ́lọ́mọ á dọ́lọ́mọ, bó bá níyàwó yóò tún ní sí, bí iléeṣẹ́ bá mọ lẹ́ẹ̀kan yóò tún pọ̀ sí. So kó mọ̀ mọ́ lórí pọ́mọ bíbí ìlú Àjàṣẹ́ Èkó náà, gbogbo oníkálukú náà ni kó wá bá a dòwò pọ̀ nílùú Àjàṣẹ́ Èkó because ìlú làjàṣẹ́ Èkó. Ọlọ́run dẹ̀ gbé kalẹ̀ sáyé àlùbáríkà tó ṣe pé kò sí ohun téèyàn lè gbé débẹ̀ yóò dówó yóò dọ̀là ni. Kẹ́yìn kan bá wa nájà wò ni kò ní regret ẹ̀. So ẹgbẹ́ àjọṣepọ̀ tó wà láàrin ìlú Àjàṣẹ́ Èkó àti ẹgbẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́ Èkó, àjọṣepọ̀ tó dán mọ́rán yín ni, àjọṣepọ̀ tó dẹ̀ ti kú ọ̀pọ̀lọpọ̀ ìtẹ̀síwájú bá ìlú yìí ni. Ó kó bá wa lórí ẹ̀sìn, ó kó bá wa lórí ọrọ̀ ajé, ó kó bá wa lórí ìfẹ́ láàrin ara wa, ó kó bá wa lórí ìtẹ̀síwájú. Kò sọ́nà tájọṣepọ̀ tá à ń ṣe nínú ìlú yìí tí ò fi kó dáadáa bá wa. So mo bẹ̀ Ọlọ́run pé àjọṣepọ̀ yìí Ọlọ́run ò ní jẹ́ kó dúró bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Thank you very much, Kabiyesi. In conclusion, sir, just one more question because of your time. Just as you elders will say, like Oliver Twist, I know you expect from them as we inaugurate the new West Coast. Well, to the glory of God Almighty, Allah, I am fortified and I'm convinced that the Yoruba people will say that Mariwoleri, Egungun Shimbo. So I am much convinced that with their performance in the last 3 years, I have no doubt whatsoever in mind that in the next 3 years to come, Àjàṣẹ́ Èkó is going to be a model city. A model city, I mean, for every other city to come and emulate and learn lessons. I want to charge them and I want to urge them to make sure that the peace in this community is sustained, because it is with peace that we can achieve more, we can get more. The Bible says somewhere that it is that place where there is peace that the Lord Almighty Father resides. And that is the word of the Bible. And there is no mincing word about it. I would just encourage them to continue to work harmoniously. Once they are able to do that, I'm convinced they will achieve more. I have charged them to make sure that every of those things that has eluded us is so numerous, I cannot mention them. Many things has eluded this community in the past. I have charged them to make sure they work days and nights to make sure that those things come back our way. One of it is that Àjàṣẹ́ Èkó is the traditional headquarters of Igbómìnà land in Kwara State. And of course, Àjàṣẹ́ Èkó is the senatorial headquarters of Kwara South Senatorial District. I have charged them to make sure that they sustain the temple. And it is my prayer that they will work very hard politically to make sure that when the opportunity is available, the local government is returned back to Àjàṣẹ́ Èkó. I have also charged them to make sure that with respect to the millions of naira spent already at our college hospital, they work very hard to make sure that in no distance time, that cottage hospital transforms to a general hospital. It is my charge on them to make sure that the IV Tech of today, in no distance time by the special grace of God, working in collaboration with the authority of the government of Kwara State, that place becomes a university of learning by the special grace of God. Many other things I have charged them to make sure that they work towards. But above all, I have charged them to work in unison, because united we stand, divided we fall. I've told them that about the essence of working together as a team. Don't degrade anybody, don't chastise anybody, just encourage yourself. When you keep encouraging yourself, you will get it right one day. And I'm sure the Lord Almighty will be with them. They will get it right, they will get it right, they will get it right by the special grace of God Almighty Allah. Thank you very much, sir. Thank you so much.